Hosanna, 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 Hosanna. It's okay.
wo ti ba mi o te gbe yen eyin lo mo ni la ru ogangan ele ti wa lataye kini firi eyin lo mo ni la ru ogangan ba ni kabiyesi ba ni aki iya wa iya loja general be gbo agede ala aja doctor fa ibat ori loye ti jani aki yiku kale mo wa ki iya mi yeye bola oyin leye yeye maye gun gbo egbeda ta fata awa ki gbo awon balade ari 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 baba tarata afiju developer afiju contractor to fi oja for one.